Ìwé Joshua orí 14 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. Wọ̀nyí sì ni ilẹ̀ ìní tí àwọn ọmọ Ísírẹ́lì gbà ní ìní ní ilẹ̀ Kénáánì, tí Eleasari àlùfáà àti Joshua ọmọ Núnì àti àwọn olórí àwọn bàbá ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì pín fún wọn. Kéké ni wọ́n fi ní ilẹ̀ ìní wọn, gẹ́gẹ́ bí Olúwa ti paláṣẹ láti ọwọ́ Mósè wá fún àwọn ẹ̀yà 9 àti ààbọ̀ ẹ̀yà nì. Nítorí Mósè ti fi ilẹ̀ ìní fún àwọn ẹ̀yà 2 àti ààbọ̀ ẹ̀yà lé apá kejì Jọ́dánì, ṣùgbọ́n àwọn ọmọ Léfì ni òun kò fi ilẹ̀ ìní fún láàrin wọn. Nítorí pé ẹ̀yà 2 ni ẹ̀yà àwọn ọmọ Jósẹ́fù, Mánásè àti Éfráímù, nítorí náà wọn kò sì fi ìpín fún àwọn ọmọ Léfì ní ilẹ̀ náà, bí kò ṣe ìlú láti máa gbé pẹ̀lú agbègbè ìlú wọn fún ohun ọ̀sìn wọn àti ohun ìní wọn, gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì ṣe, wọ́n sì pín ilẹ̀ náà. Nígbà náà ni àwọn ọmọ Júdà wá sọ́dọ̀ Joshua ní Gígárì. Kálébù ọmọ Jefune ti Kẹ́nísì sì wí fún un pé, ìwọ mọ ohun tí Olúwa wí fún Mósè ènìyàn Ọlọ́run nípa tèmi tìrẹ ní Kádésì Báníà. Ẹni 40 ọdún ni mí nígbà tí Mósè ìránṣẹ́ Olúwa rán mi láti Kádésì Báníà lọ sàmì ilẹ̀ náà, mo sì mú ìyìn fún un wá gẹ́gẹ́ bí ó ti wà lé ọkàn mi. Ṣùgbọ́n àwọn arákùnrin mi tí ó gòkè lọ já àwọn ènìyàn ní àyà, ṣùgbọ́n èmi tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Mósè sì búra lé ọjọ́ náà wípé, nítòótọ́ ilẹ̀ tí ẹsẹ̀ rẹ ti tẹ̀ nì ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́, àti tí àwọn ọmọ rẹ láéláé, nítorí tí ìwọ tọ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí, Olúwa dá mi sí gẹ́gẹ́ bí ó ti wí, láti ọdún 45 yìí wá, láti ìgbà tí Olúwa ti sọ ọ̀rọ̀ yìí fún Mósè, nígbà tí Ísírẹ́lì rìn kiri ilé aginjù. Sì kíyèsí, nísinsìnyí èmi di ẹni 95 ọdún lé òní. Síbẹ̀ èmi ní agbára lé òní, gẹ́gẹ́ bí mo ti ní ilé ọjọ́ tí Mósè rán mi lọ, gẹ́gẹ́ bí agbára mi ti rí nígbà náà, àní bẹ́ẹ̀ lé agbára mi rí nísinsìnyí fún ogun àti láti jáde àti láti wọlé. Ǹjẹ́ nítorí náà fi òkè yìí fún mi, èyí tí Olúwa wí lé ọjọ́ náà, nítorí tí ìwọ gbọ́ lé ọjọ́ náà bí àwọn ọmọ Ánákì ti wà níbẹ̀, àti ìlú tí ó tóbi tí ó sì ṣe olódi. Bóyá Olúwa yóò wà pẹ̀lú mi, èmi ò sì lé wọn jáde, gẹ́gẹ́ bí Olúwa ti wí. Joshua sì súre fún un, ó sì fi Hebroni fún Kálébù ọmọ Jefune ní ilẹ̀ ìní. Nítorí náà Hebroni di ilẹ̀ ìní Kálébù ọmọ Jefune ti Kénísì títí di òní olónìí, nítorí tí ó tọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì lẹ́yìn pátápátá. Orúkọ Hebroni láéláé rí a máa jẹ́ Kíríátì Ábà. Ábà jẹ́ ènìyàn ńlá kan nínú àwọn ọmọ Ánákì, ilẹ̀ náà sì sinmi lọ́wọ́ ogun.